Èjìmá Precious ilé lọ́dún kan lónìí o. Ọmọ ọlọ́jọ́ ìbí ó yá máa jó máa yọ̀ máa kọrin ọpẹ́ s'Elédùmarè ọba. Àìmọye òjò ló ti rọ̀ tílẹ̀ ti fi mu ìjìjà àrá sán. Èjìmá ń bẹ láyé ó wà láàyè kódà omi inú àgbọn ò dànù ara. Èjìmá Precious nílé tó lé lónìí kó o lé sówó kó o lé sọ́lá àlàáfíà àti àìkú baálẹ̀ ọ̀rọ̀ kó máa bá ọ gbé lágbára Elédùmarè. Ó ní fàìsàn lùgbà láyé lágbára Elédùmarè ọba. Precious, happy birthday to you, long life and prosperity. Èjìmá èjìrá ọ̀kín ẹlẹ́wà ìlòlò àìtètè jí onílẹ̀ ń gbálẹ̀ ẹ̀dùn a máa gbórí igi réferéfe ọ̀kan mo tọrọ ọ̀kan bábí ń bájọ̀. Èjì ló wọlé tọ̀ mí wá òbẹ́kìsì gbẹ́kẹ́sẹ́ ó fẹsẹ̀ méjèèjì bẹ́ sílẹ̀ alákìísà ó ṣalákìísà tó nípa aṣọ akọni ọmọdé ń gbóríyìn fòbí òde kí ilé kú ó kú dẹ̀dẹ̀ tẹrùtẹrù pẹ̀kí lóore àpèfiṣẹ́rànwò ọmọ ọlọ́jọ́ ìdí òní o. Olójú lákọlábo èjì rẹ̀ tó rí ilé olówó tí ò lọ ilé táníkà ló wọ̀ ó délé táníkà ó sọ táníkà tó nígbà aṣọ. Ọmọ ni ọmọ okun náà lórúkọ ìfẹ́ olúwa àríkẹ́ àdè àti gbogbo ọmọ ẹgbẹ́ baby nurse fast crew nílẹ̀ yìí àti lókè òkun láti Èjìmá Precious